ta ni Umaru o ima akiran asamu ni jama ada ada de Umaru ni ki se sunna anabi wa Muhammad sunna anabi ni pe ka kiran asamu ka daki ninu yara wa taba ta ba be kinu maslasi sugba ka ma se kini jama hen ka wa le so fun ayu pe atoda Umaru ni walakinna wa ahsan on ri pe ka to da ni ha ani o da eyan ba ri ni ka to da to ba ti le ja da da le e mo se se ko da bi ka o se le da to bo se le kun lo da to a da da le sabiluha ila nari yo mu ye wonu na ni emi ko ni mo so egbon kan na awon ti afa ijo muslimi alu sunna so e wo ti na to wa ju bi oruko ti ra ina ni ale atisan e to ni ti ra ina ni ala alama al muhaqqiq abi ishaq ibrahim bunu musa bunu muhammad ashatibi bubala ma fa ashatibi al mutawaffa sabumia watis afa ifa ile ni 790 la ijara ni wa muhammad o kana wa agba afa jo muslimi alu sunna ni te ba lo jusu ele jusu ala koko e to se ta ki kere ni abu obeda te ba lo maktaba tu tawhid te ba lo wo page 62 mo fe ke je ka gbo ti afa yi so lori awon to ba da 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 le ti won wa ri da da le ta won da le yo ika to da ni gebi umar na se so afa yi ni kola ibnu majishun won e ta dar kore yi so ba yi pe sabaitu malikan yaqul ona gbo ti afa maliki okan nu awon agba afa esi jo muslimi alu sunna ona gbo to so ba yi pe man ibtada'a fil islam bid'a yaraha asana gbogbo ẹni kẹ tó bá lè dá àdáadáa lẹ kan sínú ẹsìn tó wá rí pé àdáadáa lẹ tó ń dá lẹ yóò ìkan tó dáa ni gẹgẹ bí umaru ṣe sọ afa maliki ni fakodi sa'ama anna muhammada khana risala ó tọhún ti rò wípa níbi wa muhammad o àníbi ò parí ẹsìn àníbi ṣe jàǹbá àníbi yọ ọkan kónú ẹsìn fún wa ọrọ tó bá láàka ìmú ni ìwọ tó bá dá àdáadáa lẹ sínú ẹsìn ìkan tí ò sí láyé ànábì tàbí ìkan tánábì ni ká máa ṣe tí ó wá ní ká máa ṣe ajẹkùn tó ń sọ fún wa ni pé ànábì ò kọ̀ǹpìlìtì ẹ̀sìn fún wa ànábì ti ṣe mistake ànábì ò jíṣẹ́ tán fún wa àfàìwá ni ilẹ̀ àná lọ àyẹ̀kú nítorí pé ọlọ́run bá lè kẹ́ lọ sọ fún wa wípé àdìyẹ́wò máa kọ̀mọ́tò lákùn dì lákùn wà á ti mọ́tò àlékùn ní ẹ̀mẹ́tì wà rọ̀dìtò lákùn mọ́lẹ̀ islam dìínà ọlọ́run sọ pé ni o mo ti parí ẹ̀sìn fún yín fama lam yakun yawma isidina fala yakuna li fala yakunu li yaw dina unti o pati le jesi le igba to no no ti olo ba ti no ti pare esi fun wa latoju aye anabi unti o pati le jesi loju aye anabi ko le jesi mo le ya nigba mahama iro asa mu ni jama ki ise si loju aye anabi anabi na na awon yen ko ma kiro asa mu ni jama anibi ilé àwọn èèyàn pé kọ́ máa lọ kírun asámú ní àwọn nìkan nínú ilé wọn ni kì í sẹ́ẹ̀sìn umaru lọ́sẹ̀ ìdílé ìgbà tánibí fayé lẹ̀ tán láti máa kírun asámú ní jẹ̀mọ́ kò lè jẹ́ ẹ̀sìn torí pé kì í ṣe ẹ̀sìn lójú ayé ànábì ohun tí ò bá ti jẹ́ ẹ̀sìn lójú ayé ànábì kò lè jẹ́ ẹ̀sìn lẹ́yìn ànábì wa muhammad gẹ́bí afa amali kì í ṣe sọ fún wa ní sókè àyèmọ̀yà nínú islam ìran asámú kákiní jẹ̀mọ́ àrọ́ọ̀mù ni bídíà ni ó lè lídìẹ̀ sínú iná ó lè pa sẹ́yìn jẹ́ tàbá fẹ́ kí iṣẹ́ owó bàjẹ́ tàbá fẹ́ kí àwọ̀ ẹwà kó jẹ́ ẹ̀ka àtẹ́wọ́gbà ẹ̀jẹ̀ ká sì jìnà sí à ń bá wọn kírun asámú ní jẹ̀mọ́ ẹ̀dá kan yẹn máa ní islam àdáadáa lẹ̀ ni fama lam yẹkùn yàwó máa ń sì dínà fana yàkùn ní yàwó dínà ohun tí ò bá ti lè jẹ́ ẹ̀sìn lójú ayé àdínẹ́ kì í sẹ̀sìn lójú ayé ànábì ẹnìkan ọ̀wá lè dé kó sàyà gbàǹgbà kó wá ní yóò máa jẹ́ ẹ̀sìn lẹ́yìn ìgbà tí kì í sẹ̀sìn lójú ayé ànábì kò pọ́síbù ní ṣókí eléyìí ni nàṣíhà wa eléyìí ni àdváìsì wa kékeré fún wa ìran asámú àdáadáa lẹ́ni kákiní jẹ̀mọ́ àdáadáa lẹ́sìrè sẹ̀bílù ha ìlànà rí yóò lè dìẹ̀ sínú náà ni ẹ má jẹ́ ká bá wọn kírun asámú ní jẹ̀mọ́
ada ada leni ani bi okini jama ani bi so ala tuko kore re ani bi ni kama ki su na bi oni ka kini jama eye ka da kinu yara wa ni ke lo ba ku gba ni ibada fun wa